Draw. Okay, first one, draw. Come on, be sharp. Sit down, be sharp. Life, you know. Okay, life. Okay, guys. Yeah, pay. Tá. Não pay a unir. Até jogou. Seven. Seven.
Go. Sure. 1, 2, 3, 4, 5. 1, 2, 3, 4, 5. Carry. Energy. E. 1, 2, 3, Sorry, sir. Mo pàjọ́ fún ìkíni ọ̀nà gan, mo pàjọ́ fún yín. Torí pé ìfọ̀ ayò. Jọ ẹ̀mọ́ fún ayò náà lè yí o. Ọ̀tẹ̀ ẹjẹ́ kára ẹ balẹ̀. Kò tí ì parí o. First round nìyẹn o. First round lélẹ̀ sà. So ẹ má ì lọ o. Ẹni sùúrù first round. First round nìyẹn o. So wọ́n á jẹ̀ wọ tẹ̀lé panama. Ọ̀ya. Ìyá bá jẹ sọ, àwọn méjì tó ń pè lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Àwọn ni group 2. Ọ̀gbẹ́ni Fámújìmí Jacob àti ọ̀gbẹ́ni Ọládìpọ̀ Ẹ̀fúndayọ̀. So àwọn méjì yẹn ló wà ní group 2. Wọ́n tẹ̀ bẹ̀rẹ̀ nílẹ̀. Ẹja fún alátẹ̀wọ́. Aláàjẹ̀ tí sàbá ìfún lómi ẹ̀kọ́ ọ̀pọ̀. Mi ò dé bẹ̀ mi o. Táàtì méjì mo ní ká gbé wá. Omi wà ní gbèsè. Owó bá tí ò bá tí mo ń kọ́ ní ìgbà.